A kú dédé àsìkò yìí o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Eléyìí náà ni ètò ọ̀rọ̀ ìṣítí tó máa ń wáyé lórí Ìṣẹ̀ṣe TV. Mo ṣe ní ìṣúre pé etí tẹ́ fi ń gbọ́ wa, etí yín ò ní di o. Ojú tẹ́ fi ń wò wá, ojú yín ò ní fọ́. Orúkọ tèmi tí mo wà wájú yìí ni Ifágbémisọ́lá Ọládẹ̀jọ. Ètò wa tòní yìí, òun náà ni àjogún. Kí ni à ń pè ní àjogún? Àjogún jẹ́ ohun burúkú, ó jẹ́ ẹ̀mí àìrí, ó jẹ́ ẹ̀mí burúkú tó jẹ́ pé sábà máa ń bá ẹ̀dá jà, tí máa ń ṣẹlẹ̀, tó jẹ́ pé tí bá ti ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀dá, ó ṣeé ṣe kí ìgbé ayé gbádùn ẹ̀dá bẹ́ẹ̀ kó mẹ́hẹ. Ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ tó bá ṣòwò kó má jèrè mọ́. Ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ máa ṣàìsàn. Àjogún yìí náà ni à ń pè ní ibi. A mọ̀ pé tí ibi bá ń ṣẹlẹ̀ síyàn, nǹkan tí ò dáa ni. Tí nǹkan burúkú bá ń ṣẹlẹ̀ síyàn, a mọ̀ pé nǹkan tí ò dáa ni. Tó jẹ́ pé àwọn nǹkan bá ti ń ṣẹlẹ̀ báyìí, tí bá ń ṣẹlẹ̀ sínú ìgbésí ayé rẹ̀, nǹkan bẹ́ẹ̀ sì máa dàrú fún un. Ilé ayé ò ní dàrú. Kí wá ni àwọn nǹkan tí à ń pè ní àjogún yìí? Torí Ifá jẹ́ kó yé wa, ó fìdí ẹ̀ múlẹ̀ àwọn nǹkan tí à ń pè ní àjogún nínú mímọ́ Ọ̀sálógbé. Tí bá sọ pé Ọ̀rúnmìlà ló di ọ̀lẹ̀lẹ̀, ta ní ń ta ọ̀lẹ̀lẹ̀ ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbé bára mi lẹ́sìn ọyán. Wọ́n ní àwọn èmi là ń jogún ní. Ifá ní ta ní ń jẹ́ èmi là ń jogún. Ọ̀rúnmìlà ní ikú, èmi là ń jogún ní. Àrùn, èmi là ń jogún ní. Òfò, èmi là ń jogún ní. Ìjà, èmi là ń jogún ní. Ẹjọ́, èmi là ń jogún. Ìṣe, èmi là ń jogún. Ẹ̀gbà, èmi là ń jogún. Èmi là ń jogún pàápàá, èmi là ń jogún ní ìṣe. Tá bá wo nínú Ifá yìí, ẹ rí pé Ọ̀rúnmìlà tọ́ka sí àwọn nǹkan tí à ń pè ní àjogún. Tá ń pè ní èmi là ń jogún, àwọn náà ni à ń pè ní àjogún. Àwọn náà ni ikú. Ó ní ikú, àjogún ni. Àrùn, àjogún ni. Òfò, ó lájogún ní ìṣe. Ẹ wá àwọn nǹkan yìí, kò sí ẹni tí bá ń ṣòfò tó fún un ṣẹlẹ̀ sí, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni àjogún ti ń bá a jà. A sì mọ̀ pé àjogún tá a dákọ̀ yìí náà ní ibi tí ń bá a jà mọ́. Ẹni tí bá ń dáràn, ibi ní ń bá a jà mọ́. Bẹ́ẹ̀ náà ni tí ń kojú àjogún. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí àwọn àjogún yìí gan-an náà wáyé ayé láti wá jẹ́ pé náà wá ṣayé tí wọ́n tó yẹ pé láti máa gbógun jà náà ni wáyé fún. Bí a ṣe wáyé bẹ́ẹ̀ ni rí wáyé. Torí inú Ifá kan ló sọ pé àpò wọ̀jọ̀wọ̀jọ̀, babaláwo rí ló bá fún rí. Eré tọ̀run bá sílé ayé, àpò wọ̀jọ̀wọ̀jọ̀. Babaláwo ibi ló bá fún bí. Ibi tọ̀run bá sílé ayé. Ẹ̀rí ìjẹ́ àpò wọ̀jọ̀wọ̀jọ̀. Kí ibi ó padà sí wa rún. Àpò wọ̀jọ̀wọ̀jọ̀. Kí ibi ó wá sílé ayé. Ẹ bá wò ó, ibi wálé ayé, bẹ́ẹ̀ ni eré wálé ayé. Ṣùgbọ́n bí yìí tó bá ti wà lé ayé, Ifá jẹ́ kó yá ń lu Ifá yìí pé ìdí ọ̀dà. Yóò ṣe ajé pé yóò máa gbé lé ayé, pé kó padà sí wa rún, kó padà lẹ́yìn ẹni tí àjogún bá ń bá jà, tí ibi bá ń bá jà. Ibẹ̀ ni wọ́n ti wá ṣètò ọ̀hún láti ṣètò àwọn ìlànà tá a lè máa tọ̀, àwọn ètò tá a lè máa ṣe láti jẹ́ pé bóyá àdènà àjogún tó bá fẹ́ ṣẹlẹ̀ síyàn. Àbí láti jẹ́ pé bóyá tí ẹ̀ ti ń ṣẹlẹ̀ ṣẹ̀dá tí àjogún ti ń bá a jà, láti jẹ́ pé kí àwọn àjogún yìí padà lẹ́yìn irúfẹ́ èèyàn bẹ́ẹ̀. Torí bá àjogún ṣe ń dààmú ẹ̀dá tí ń bá a jà, a máa ṣẹlẹ̀ láàrin ìlú náà. Ṣùgbọ́n tó kí ni a wá lè ṣe láti dènà àjogún, láti dènà ibi? Òun náà ni ẹbọ rúrú. Ẹbọ rúrú ni ká rúbọ. Tá a bá rúbọ yìí, ká gbé lọ f'Éṣù tó jẹ́ pé nígbà tó jẹ́ pé Èṣù náà ni ó gbédè àwọn àjogún tá a dárúkọ yìí. Nígbà tó bá rúbọ, òun náà ni ó dàbí àwọn àjogún yìí, yóò dá wọn padà. Ní tá a tún lè lò láti jẹ́ pé à ń dá ibi padà, à ń dá àjogún padà náà ni ìbọ. Bóyá ẹbọ eégún, ká bọ òòṣà, ká bọ Ọya, tàbí bóyá ká ṣèpèsè láti jẹ́ pé ká dá ibi padà. Àwọn àkójọpọ̀ ẹbọ rúrú
ká bọ ṣe ìbọ, ká ṣèpèsè, iná ni à ń pè ní ètùtù. A tún máa ń ṣe àwọn ìlànà kan tí à ń pè ní àkóṣe, bóyá aṣefá pé ifá tá fi dá ìgbé padà lẹ́yìn èèyàn, ṣùgbọ́n eléyìí nìkan ò lè dá Àjogúnlé jìnnà síyàn bí ó ṣe pé ká bọ, ká ṣèbọ, ká ṣèpèsè tá à ń pè ní tí àkójọpọ̀ wọn tá à ń pè wọn ní ètùtù. Òun náà ni ó lè lé Àjogún yìí padà lẹ́yìn èèyàn, ó lè jìnnà sí sàkà níbi tí èèyàn bá wà. Torí ibi tí Ọ̀rúnmìlà ti sọ tó tún sọ nínú Ògbè Alára tó gbé ní omi ayé ní sàn tààràtàrà ọ̀run, omi ọ̀run ní sàn tààràtàrà wá sí ilé ayé. Adúwá fún Oníwápá àwọ̀ alẹ́, adúwá fún Oníjàkùtẹ̀ àwọ̀ òwúrọ̀, adúwá fún Gbòdògí ilé ìtìta àwọ̀ ìyálẹ̀ta. Àmẹ́ẹ̀ta wọ́n tọ̀gbà sí ilé ayé. Àmẹ́ẹ̀ta dáadọ́pọ̀ yìí wọ́n délé ayé, Oníwápá àwọ̀ ayé, Oníjàkùtẹ̀ àwọ̀ òwúrọ̀ àti Gbòdògí ti àwọ̀ ìyálẹ̀ta. Tẹ́bá wo mẹ́ẹ̀ta yìí, olùgbì náà ni wọ́n, tó jẹ́ pé kò sí tí wọ́n dé, wọ́n ní àpò tí wọ́n máa gbé káàkiri tó yẹ pé tí wọ́n bá ti sọ àpò kalẹ̀ ń bẹ̀, inú ilé ń tọ̀hún ó di pé kígbà ilé mọ́rùn káwọ́ ilé mọ́rùn márùn tó yẹ pé wọ́n ń gbé káàkiri. Ọ̀rúnmìlà wá sùn ọ̀rọ̀ àpẹẹrẹ ní ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ àtọ̀ àwọn àwò lọ, wọ́n ní pé àwọn Àjogún kan ló fẹ́ wá bá Ọ̀rúnmìlà lálejò, ṣùgbọ́n kí wọ́n jẹ́ pé wọ́n ṣẹ̀ rí ibi yẹn kan ṣe fún un pé kí Ọ̀rúnmìlà kó máa lọ lè ṣe ẹbọ, kó máa lọ lè rúbọ láti pé kó taari wọn ibi ìdánù, tàbí kó jẹ́ pé ibi tí wọ́n ṣe ń gbé bọ̀ yìí kó lè bá sì di ẹ̀rọ fún gbogbo tí a ní kí Ọ̀rúnmìlà ó ṣe ń bẹ̀. Ìgbà tí wọ́n délé Ọ̀rúnmìlà di pé gbogbo àpò tí wọ́n gbé kalẹ̀ nílé Ọ̀rúnmìlà, nígbà pé Ọ̀rúnmìlà sì gbẹ́bọ fésù, gbogbo orúkọ wọn náà ni Èṣù ti ṣe alábẹ̀rẹ̀ fún Ọ̀rúnmìlà. Nígbà tí wọ́n délé àwọn àpò kalẹ̀, wọ́n pẹ̀yìn dà wọ́n lọ. Ibẹ̀ ni Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ké sí wọn pé tó Oníwápá àwọ̀ alẹ́, Oníjàkùtẹ̀ àwọ̀ òwúrọ̀, Gbòdògí àwọ̀ ìyálẹ̀ta, àpò àrùn tẹ́yìn gbé sílẹ̀ ẹ wá gbé o. Ìwọ́n á dọ̀rọ̀ pé àpò kìí ṣàpò àrùn, àpò wa la gbé kalẹ̀, wọ́n á fi táyé sí ni. Ẹ wá wò ó, kí ni ó fa sábàbí tí àpò àrùn tí wọ́n gbé kalẹ̀ láti fi ṣe Ọ̀rúnmìlà ní jàǹbá tó fi di pé ó di tí Ọ̀rúnmìlà ń lò láti fi ṣe ọrọ̀ ní pé ẹbọ tó rú ìlú yìí táwọn ìlú yìí padà lọ́sọ̀dìrì. Mo ṣe ní ìṣòro pé àní rí bí ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, mo ṣe ní ìṣòro lónìí pé tó ibi ò ní yálé ẹnì kankan, Àjogún ní jálé wa, ẹ̀làbọ̀rún, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́. Ìṣẹ̀ṣe.